device, the Bluetooth device is connected successfully. Bon, kí wa ni oruko Oluwa bi a se n darapo. A da gbogbo ogo pada fun eni to ni arugbo ojo. A yin oba awon oba nitori pe oni Olorun. A gbega fun wakati to fun wa ni owuro yi. Ko n se ipa tabi agbara wa. E ja bere si ni lo yin. Orin wo le fe fun wa. A ti mo si be. Ben, you're on call, you go on, lost, you are. Ben, you're on call, you go on, lost, you are.
ṣàwárí tán ẹni tí oríṣẹ́ kò rí nǹkan ẹni tí oríṣẹ́ kò rí nǹkan ẹni tí oríṣẹ́ kò rí nǹkan kódà kò ríra ẹ pa bẹ́ẹ̀ ni ẹni tí oríṣẹ́ kò rí nǹkan kọ́ ẹni tí oríṣẹ́ kò rí nǹkan. Monkey wa lekan si loruko Oluwa. Monkey wa kaabo sori ibere osu tuntun. I'm welcoming us into the start of a new month. Papa isoji onibere osu ta ma se. Especially the first starting of world. Emi mimo ti la gogbon gogbon gan o. Holy Spirit has ringed the bell. E je ka share program with dada. Let us share this program very well. Mo gbagbo wi pe ni oni. I believe that today. Olorun ma be wa wo. The Lord is going to work at Mr. Ati yin Olorun ra npe. Praise God in a little. Ninu aye momo atun pe alabi right from the life of our mommy to eni ti o ri okuri nkankan he does not see you en ba lo won ori okuri nkankan if anyone says they do not see you they do not see olorun ra aye lati da ori oju to ba rori ye dada if you think you're that song very well ko sada kan to le da oju there's no create there's ti ba nta oju loja eloro pe won ma ta na how much do you think they're going to sell ti ba nda ori di ori ta if they're selling a head mi ba gbaye kan ma ta pa if there is chance to sell an ko to wa mo emi gangan ti eniyan fi mi find the breath that the paper is using ti eniyan ba lo oxygen ni hospital fun ojo kan the person is using oxygen at the hospital wo ye owo ti asan imagine the wa wo gba to ti wa mebo now think of when you've been breathing tori pe ni ti ori okuri gangan this is a person that does not see anything ori en ba ti lo ori o anyone that says ori kankan does not see anything aduru kan to ba is this thing hey to ye ko to ba fe gbe leri owo like they want to put it on the scale of money hey o didi owo ni it's a huge sum of amount ori to si wa laye this head is alive eni ka ko ni ori mi duro sibe someone should say my head is still there ti e so ri oku which is not the head of this of yeah, the head gbe ori oku gan nu moto gan yo ma fogbon gbe won bi won mo ri won mo ri ni ta baba gbe nu ile ori oku to ti kunu o that's the head of the corpse melo melo wa ni ori alaye how much more the head of a living eni ko wa so ko nguri o someone says that to ba rorin iya to pe labi ye jinle dada you examine this song very well wa mo po to we know it's true eba ti lo ngori o anyone that does not see you kori apa ti olorun da yi did you not see the hand that the Lord created kori oju yi boju mi se se agada to yi as big as a hill ori mi yi this head gbogbo ara mi yi my body ke so ko ngori and someone should say you did not see ti mo wa duro bi eniyan I'm standing like a human being eniyan ma ni e you are a human being to ni awo ori eh oni oyawo bi to wa they did not look at where you are. Let us give thanks to God. Olorun o se o. Lord, I thank you. Oluwa o se. Lord, we thank you. Oluwa o se. Lord, I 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 thank you. Eje bere si lo dupe lowo Olorun. Let us begin to praise God. Eyin te se ji sada laye laaro. So we are just waking up. Awa to je pa ti ji. We that we are already waking up already. Eje adupe lowo oba awon oba ye. Nitori wi pe o se. Because it's worthy. Tori pe anu edu titi lai lai. Because it's mercy and love. Ànú èmi àti ẹ̀yin ẹ̀jẹ̀ ká dúpẹ́ lọ́wọ́ rẹ̀ olóore wa olùtọ́jú wa aláàánú wa ẹ̀jẹ̀ bẹ̀rẹ̀ sí lọ dúpẹ́ lọ́wọ́ rẹ̀ ẹ̀jẹ̀ á máa dúpẹ́ lọ́wọ́ rẹ̀ ẹ̀jẹ̀ á máa dúpẹ́ lọ́wọ́ rẹ̀ ẹ̀jẹ̀ á máa pólúwa ó ṣe o ẹ̀jẹ̀ á máa pólúwa ó ṣe o ẹ̀jẹ̀ bẹ̀rẹ̀ sí ní ṣíà prógrámù yìí ẹ̀jẹ̀ á máa ṣíà prógrámù yìí ẹ̀jẹ̀ á máa ṣíà prógrámù yìí bí a ti ń ṣe léyìn lórúkọ Jésù. Olorun ma ka fun ise fun wa. Lord is going to make it as it work for us. Okay, your possibility let me agbon jan se asia o. Sugbon eyin lo lufe your possibility. For you lovers of money possibility. E ti mo wi pe dandan ni. You know it's a must. E ran ailagbaja mi lowo. You will help my unpowerless. E je bere si ni
ni Olorun. Let us begin to thank God. Bi Oluwa o se. Now God, I thank you. Emo wa laarin elda alaye. I'm a living soul. Mi o ti doku. I'm not dead. Eja ma dupe lowo ba won. Let us thank the King of Kings. Eja ma dupe lowo Olorun. Let us worship God. Eja ma dupe lowo re. Let us give thanks to him. Eja ma dupe lowo re. Let us give thanks to him. Wi pe Oluwa o se o. My God, I thank you. Arugbo ojo o se o. Emi mimo o se o. Eja ma dupe lowo re. Let us begin to thank. Eja ma dupe dada. Tori pe o se o. Tori pe anu edun ti lai lai. Eja ka dupe fun atileyin re. Eja dupe fun oju rere re. Eja ka dupe fun owo agbara re. Eja dupe tori pe a rin ninu aye wa. Olorun ti o ko wa sile. Olorun ti o gba ki ogun ota o bori wa. Eja dupe dada lowo re. Oni baba oni soju eniyan. Sarare re o. Jesu olutoju eniyan. Sarare re o. E Olorun ti o je ka mo inira. The Lord I didn't allow you to have any experience of pain. O je ka mo ti won pe ni inira. He didn't allow you to have any experience. Du ope dada lowo re. Give thanks to him very well. E du ope fun. Give thanks to him. Wi pe Oluwa o se. My God, I thank you. E je ka du ope yen dada. Give thanks to him. Wi pe o se wo ba won ba. Thank you, King of Kings. E je ka yin. Let us worship him. Ninu anu ati ori ofe yen. His infinite mercy. E je ka dupe dada. Let us give thanks to him. Pe Oluwa o se. My God, I thank you. E je dupe pe Oluwa o se. Let's say God, I thank you. E je dupe pe Oluwa o se. Let's say God, I thank you. Alatileyin gbogbo eda laye. Eja dupe lowo re. Olorun to n ba wa se. Olorun to n ba wa yanju e. Eje ka dupe dada lowo re. Eje ka dupe dada lowo re. Eje ka sha program we. Eje ka dupe. Oni oye ka dupe. Oye ka dupe. Ara san. Ategun fe. Ijija ko gbe wa lo oye ka dupe. Eje adupe dada lowo re. Fun baba olori ofe. Fun baba laanu ti wa. Fun baba olutoju ti wa. Eje ka du ope yen dada. Eje ka du ope yen dada. Eje ka du ope yen dada. Wi pe Oluwa o se o. Wi pe Oluwa o se o. Wi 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 Oluwa o se o. Bi Oluwa o se o. Bi Oluwa o se o. Bi Oluwa o se o. Eje ka dupe dada. Bi a se dupe eje ka share program we. Eje ka invite awon eyan wa. Eje ka share dada. Eje ka dupe dada. Eje ka dupe dada. O le share nigba mewa. O si egba to le share. Eje ka dupe dada lowo Olorun. Wi pe Oluwa o se. O le share sori group. Eje adupe dada. Let us give thanks to him. Pe Oluwa o se. My God, I thank you. Nitori pe osu kesan yi. Because this ninth month. O gba kan temi kan ti mo sha ntenu mo lele. Don't you hear what I'm saying? Ani ogbo to ma gbe ogun osu merin mi. Glory that is going to swallow up. Nitori pe Oluwa ma se fun e. Because the Lord is going to do ope yen dada lowo Olorun. Du ope yen dada lowo Olorun. Thanks to him. Eje ka dupe dada lowo Olorun. Let us give thanks to him. Eje so wi pe o se. Let us say God you are good. Eje so wi pe o se. Let us say God you are good. Eje pe oba awon oba se. Eje wi pe arugbo ojo se. Eje pe agba ojo se agbanigberu moji o danu eni to be mi ati egbe ko je ko tori eru ye danu eje ka dupe lowo re fun anu atori ofe ye eje ka dupe fun iyanu ye Jesu Oluwa wa amen Jesu Oluwa wa amen eje ka lo tun dupe lowo Olorun nitori wipe leni o ma ri owo ijanu Olorun nitori pe loni Olorun ma be wa wo eje tun dupe yen dada lowo wipe o se oba awon ba eje dupe yen dada lowo re wipe o se arugbo ojo eje dupe yen dada lowo wipe o se o alatileyin o se o nitori wipe mo ma ni eri Olorun mo yin o oba awon ba mo gbe oga eje dupe dada lowo re wipe o Oluwa o se o oba awon oba o se o Jesu Oluwa wa amen eje ka lo toro fun idarijin ese ese ki je ke eyan ri Olorun Oluwa darijin mi ese ti o ni je ki ri Olorun Oluwa darijin mi emi mo darijin mi Oluwa darijin mi nigba ti eyan ba n dese Orun ma n ti there is close devil sugbon ti eyan ba ti le ko ese yen sile but once you forsaken your sin tori ni ilana Olorun and you walk in the lane Olorun ade baru aye be pade Oluwa tori pe o ba mi pade eje ka dupe lowo re eje abi keje ka toro fun idariji Oluwa ba mi pade ni osan yi Lord I want to see Oluwa ba mi pade ni osan yi Lord I want to see you this afternoon ogo ni fun oruko re hallelujah Olorun a fe lo ninu oro Oluwa darapo mo o
inu agbara oro olorun sora re jade akọ wi pe owo gogo won san a fe ni iwosan ni pipe ninu isoji ojo meta yi eyi to gbe kale fun gbogbo aye loruko Jesu Oluwa je ari o amen Jesu gbogbo okan to ba fi ara han lori platform yi ti ma wo video yi Oluwa mo je won wo lasin amen Jesu eme memo iwiwo ti won ba wo tan ni igbagbo Oluwa ti leyin amen Jesu arugbo ojo jeri ara amen kale ma yin amen Jesu Oluwa wa amen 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 loruko Jesu mo ki wa ka bole kan si amon ko mi lo so once again si pade olojo ta fi ma n bere osu three days five that we use to start adua mi si arugbo ojo sent the agent of days oni wi pe ojo meteta that is 3 days a ma ri iyanu olorun we are going to see the miracles of God ojo meteta this 3 days bi Oluwa ti be ti e membe laye as the Lord live it gege bi omo olorun as the children of God ti a de ni gbagbo and we have faith ninu rin ajo yi in this journey a o ni se lasan do event anu ma be wa wo loruko Jesu anu olorun ma be wa wo mercy of God come for us loruko Jesu anu olorun ma be wa wo mercy of God is going to visit us a o de ri ijanu olorun mo fe ka invite awon eyan dada I want us to invite people ka de darapo and let us join nti e mo fi ran mi ni obere osu yi but the Holy Spirit is to send me this one o na ni pe o si wo gogo won give them all Oluwa so fun pe ni ojo meteta the Lord said this 3 days ohun olorun o se iwosan he the Lord is going to make healing nipa temi like spiritually physically nipa temi in spiritually rather ati nipa tara and physically en ti mo ba so ni e mo so nipa temi ati nipa tara spiritually and physically Oluwa lo ma se iwosan the Lord say he's going to do visitation e mo so pe mo ti so fun wa don't forget I told us ojo meteta yi these 3 days o le ni bottle water re you might have your bottle water emi na ti ni temi ni bi bayi I have my own here ti temi lele mine is there o de le ni e ba mi gbe o de le ni anointing oil and you might have your anointing oil awon kan mejeji these 2 things fi igbagbo ni lowo have this in faith fun ojo meteta for these 3 days nitori pe owo e ni iyanu wa because your miracle lies on owo re ni iwosan wa because your miracle lies on the heart and it's olorun wo ba wosan he that the Lord does not elect o si doctor ikan to le wosan there is no doctor that can either person awon doctor won ma so pa won gbiyan this is the reason why the doctor says they are not strong it is the God that healeth mo gbadura fun ojo meteta yi I pray for these 3 days a ma ri iwosan you are going to receive the healing e gboro Oluwa ni enu mi listen to the word of God for Oluwa so fun mi wi pe the Lord says ki so fun eni ti o ba ni eni ti I should tell anyone that asks o ni riri aisan to se won ran won ran nipa ni aisan opolo that has the experience of psychosis Oluwa so fun mi wi pe the Lord says ojo meteta these 3 days o fe se iwosan nibe he's going to heal that person mo ri pe mo nka itan ara we ara gadara I saw I was reading the story of the madman of gadara loju ala on the dream mo wa ka and I read it mo wa ka I read it mo wa bere si ni tun fun ra mi I now started examining myself ni mo ye pe Oluwa de ti fun mi ni akeko and the Lord has given me a student kilo ti mo fi se nka itan we ara gadara why I'm reading the story of the madman at the gadara kilo Oluwa fe ki n se nibe what does the Lord want me to do here emi na mo to ara mi lo jala wi pe Oluwa fe ki n ko awon eyan leko nibe the Lord wanted me to teach people Olorun fe si Oluwa ti Olorun fe sise nibe there must be that God wants to work in it mo de taji and I woke up so wa ye mi wi pe I now understood that arugbo ojo fe sise this shot of this one to perform miracles Olorun fe se ki se is the one that is going to perform this thing. Emi ni kemi wa jise. My own is I'm just Emi aroyin agba re. I'm just a messenger with the clear power. Mo de ma sise. And it's going to work. Emi onise lowo ti mo fe se. I have nothing that I can do. Oni onise iyanu. He is the miracle God. Toro lo mo bo se debe. Because he knows how he's got there. Ohun na lo mo bo se ma kuro. He knows how he's going to leave the place. O ri ngba ti bo nbe. So when he was coming there. Agbara de nbe lowo e bi aisan ye na bo to se ma kuro. And he has all the power in his possession. Tori ojo meteta yi. 3 days. E je ka mura sile. Let us be fully prepared. Ni osu to koja lo. Last month. Awon eyan ni eri to koja imo mi. People have different testimonies. Sugbon to je wi pe mo o koko ba mi leru ninu agbara Olorun. Mo gbagbo wi pe Olorun to ti tete tabili onje sile. I believe that the Lord has prepared his table. To tun ma fun awe eniyan re je emi fe royin e I want to broadcast o ma sise is going to work tori ide eleyi for this reason mo fe ko obere fun eti emi I want you to ask for the spiritual ear ninu awon oro agbara ti yo mo ti pe mi mo so jade lenu powerful words that the Holy Spirit will be saying lati le gba iwosan pipe eti eni be for you to receive your divine healing mo de gbadua and I pray loruko Jesu in the name of Jesus o ma ri ibewo olorun mi o mo ro esan yowu to le ma se no that sickness your boya nipa temi tabi nipa tara nipa to ma di next month ta ba fe gbe testimony sita testimony e ma wa lare ta ba gbe sita testimony will be
be among the one you're going to be. So many people say I'm not. Ṣugbọn to wa le lori obe lati gbọ ninu agbara oro t'Olorun fe ran mi si agba isi aye. Wa mo wi pe gbogbo eyan lo ti wa la bed aisan. Everyone has been under the bondage of sin. Ben to wa ni ori ofe eh. You're not privileged. Lati owo Olorun. Right from God. Ati bo ma nira die. To be delivered. Eje ka lo ninu oro to ninu oro to fe ran mi si a. Let us go into the words. Ko to ni wi pe aso wi pe eyan ni wosan. Before we can say you have a total deliverance. Aje pe eni ye wa la bi aisan. So far that person is under sickness. Any tiko saisan. Anyone that is not undergoing any sickness. Ki wa iwosan. You are not looking around for healing. Kere. Ngba ti awon kan lo ba Jesu Oluwa. Some people went to meet Jesus. Tell ya awon kan lodo re. Some people were chasing away. O ni ki won fi won sile. He said they should leave them. Olohun o wa awon ti ara won ti didida. He said he's not looking for those that have been healed. Bi ko se awon ti ara won salaida. Those that are sick. Only awon lo wa kaki. He said these are the set of people he's looking for. Se si mo tan yen gbo yin eniyan. Don't let me deceive you my people. Gbogbo eniyan pata. Everyone. O lo ti subu sinu aisan. Has fallen into sickness. Idire ti e ba ri to ni wasu ba fe wasu. This is the reason if you've seen a preacher that wants to. Ko si ogbon ti oni wasu to ba fe so nipa agbara Olorun daada. So we're going to talk about the power of God. To be so ro agbara Olorun. Want to preach about the power of God. Ti ko ni so nipa ida eniyan. Nipa iseda eniyan. We never talk about nipa iseda aye. About the creation of the world. Ati isele ibere aye. And the occurrence that happened in the beginning of the life. O le ri ogbon dasi. There is no way. Ki eteyan ba tenu bo gungun are ye. If you don't go into the meat of this story. O le sese ki eteyan fe so. It might be possible for what we wanted to say. Ki ipari re ko ma nitumo. For the conclusion not to have any meaning. Idire gbogbo eyan lo ti wonu aisan. This is the reason everyone has gone under sickness. Ni lati ibere aye. Right from the onset. Ta ba so nipa isan. You are talking about sickness. Iberi aisan, iberi aye na lo wa. Starting of the sickness start from the starting of the world. Iberi aye na lo wa. Starts from the existence of. Nigba ti Olorun to nda ohun gbogbo. When the Lord was creating everything. Inti eniyan kokko ma je. What the person is going to feed on. Oh no, that's aju eniyan. Was the one he created. Ati to fe ki eniyan o je. Prior to what he wanted to humankind to be. E ma gbagbe. Don't forget. Ati lesu saju eniyan sinu aye yi. Satan has been chased away before the creation gbogbo of mankind. Gbogbo akoko ti aye wa ni ju. This time the world was filled with Satan ni akoko e o tin se isakoso aye. Satan has been taking charge of the world. Ninu ireti pe ko si t'Olorun fe fi aye se mo. In the hope that there is nothing God wants to use the world for. Wipo lo won mo se isakoso re. I will be in charge of the world. Sugbon lati le so fun kodimo fun esu wi pe. But we made Satan know that. Mo to ni nkan se ni aye. I see, have something to do. Ati lati pe ki Olorun ko le fi agbara re han. And for God to showcase his power. Wipe orun ataye. That heaven and earth. Ti tohun ni. Belongs to him. Olorun tun gbe igbese lori aye. And not took another step on the world. Lati je ko di mimo pe ogun be ninu aye. He has made known that there is glory in the world. Olorun de to koja si aye. God poured into the world. O bere si ni sise lori aye. Started working in the world. Juju ni aye tele. The heart was filled with joy. Sugbon nigba ti Olorun fe tun aye to fe da aye. But when God wanted to create the world. O wa mu aye jade ninu juju ye. He now took the heart out from this boy. Imole lo koko jade. Light came out. Leyin igba ti imole jade. After the light. Olorun bere si ni pe awon oke jade. The Lord prevented the start. Olorun pe omi jade. Leyin eleyi. After this. Olorun wa dan. O wa dan kan ti eniyan ti yo ma je si aye. The Lord now created what mankind will eat on. Olorun da eweko. The Lord created vegetables. O da eso lori sirisi. Created fruit. Igba ilo to wa ronu wipe Olorun ni ta ba jaka Genesis 1:26. Olorun si wipe je ki ade eniyan ni aworan ara wa gege bi ri wa ki won ki o si joba lori eja okun ati lori ohun gbogbo oju orun ati lori gbogbo ti Olorun da patapata. Oya beni Olorun si da eniyan ni aworan ara re. The Lord created humankind in his image. Bayi Olorun ninu ese yi. In this verse. Olorun gba to ti oko do an gbogbo to. After he has created everything. O ti pe we jade. He has called out the vegetation. Eri orisirisi ewe ti wa. So many vegetables. Orisirisi nkan eda la ye ti wa. So many living things are. Boya eja ni but abi gbogbo e. Fish and everything. Eri nigba to Olorun to so eyi tan. After he said this. Wi pe ni 28 ye. Verse 28. Nigba ta wa de 20 nigba to de 28. Olorun si sure fun won. Olorun si wi fun won pe e ma bi si ki e si ma re si ki e si gbile ki e si se ikawo ohun gbogbo ti mo da. Olorun so ka English ni be ye Yoruba lo gbe English be o ba lo se ma interpret to ni English Bible lowo. Okay je ka ma ba lo na. Olorun ri pe ohun gbogbo ti ohun da yi ohun da gbogbo re daada. Created them very well. O ri pe e se o ri pe gbogbo re pata lo yanju. Nigba ta de 29 Olorun si wi pe ki ye si mo fi ewe ko gbogbo ti o wa lori ile gbogbo ti nsu eso fun yin ati igi gbogbo ninu eyi ti se igi eleso ti nsu eso eyin ni yo si o ni eyin ni yo si ma se onje fun yin eri awon nkan won yi Olorun lo da gbogbo e a de nje won
bi eniyan se nlo aye re lele man is using the light is this eri bi eniyan se nlo aye re lele yi man is using the light ninu oda eniyan in the creation of mankind on gbogbo ni awon igi yi e ma je won these trees eat from them ti mo da fun yin yi I created for you o so fun adam be on te ma je lele yi this is what you feed on e ma je weko eat the vegetable lunu gbogbo ti mo da yi e ma je won sugbon nigba ti olorun to wa da obirin but when God created woman tori wi pe ko rorun ki adam nikan o nikan da wa see that is not possible for adam o ye ki obirin kan o ye ki orun lowo kan ko wa pelu e there must be an helper for him nigba to wa ri pe won je meji when they say they were two olorun to wa sese se alaye ye won daada nigba to de fa nigba to de Genesis 2:16 oni oni olorun si fi ase fun okunrin na pe ninu gbogbo igi ogba ni ki iwo ki o ma je o eri pe olorun lo so ni Genesis 1 wi pe gbogbo eweko yi ofin to kokko fun Adam ni ye Lord said this in Genesis e ma je won sugbon nigba to wa woye wi pe o mo ye ka mo ti eda obirin o wa mu ofin mi o wa fi fun Adam pe o gbo ofin ti mo fe fun o yi nitori pe enikan ma kun o ni se yi o ninu gbogbo igi ogba ni ki iwo ki o ma je o te ba wa gbo ese ketadilogun o ni sugbon ninu igi imo rere ati buburu ni iwo ko gbodo je ninu re nitori pe ni ojo ti iwo ba je ninu re kiku ni iwo o ku a se to lo ngbe jade fun eniyan leleyi eyi lo gbe fun Adam to si gbe lowo titi ti iyawo re to fi wa pelu re je ki eleyi ko ye iyawo re o leyin gba eleyi la wa da obirin la wa fi oru ejika kun Adam after this Abraham, Adam there was who I was made out of him asi mu obirin jade lati ara Adam sugbon nigba ti mo ka bibeli mi daada leyin gba ti Adam tan after the creation of Adam eri oni oni se ya gbogbo oni awon meji si wa ni hoho ati okunrin ati obirin mi ori ibi ti Adam to ti pe yawo e I don't see any record of the place to ti so ofin fun iyawo e oni kan lo pa ofin ye monu he kept this commandment ibi re je kin ko eyan okunrin ni opolopo ekon bi ke awon nkan kan wa to je wi pe e gbodo je ki iyawo yin o mo you must make this note to your wife to je wi pe bi iyawo o ba mo if the wife does not understand je mo pe o le bi idile subu you know a family can fall je mo pe idile le ni wahala ah olorun gbi ofin ile adam lowo ninu buburu ati rere yi opo igba mi so many times je mo wipe eyin oko e ma nreti wipe do you know you men do expect that kolon ko ko ba ya ko ba won yawo soro igba mi igba mi to lohun fe ba idile so most time that I don't want to talk to the family o le ma pada so fun aya tabi awon omo mo my don't let her talk to the women sugbon gege bi olo gege bi olori ile was the leader of the house si olorun ti ni po koju osun I don't see you are capable olorun wa ti po olori ile so gege bi oko as a husband oni a wa lo ba iyawo re so wipe eto olorun re fun idile wa ti iyawo ena de gbodo mo pa mo eri ni igba ti ni igba ti won tesi waju ninu rin ajo won won tesi waju obirin ibe ni esu ti wa on lo ti wa tan arabirin je oro lo so ni Genesis 3 wi pe ejo si alarekereke eri o si wi fun obirin na wi o si wi fun obirin na wi pe eje eje ka o ni ejo si alarekereke igbe yoku alarekereke ju eranko igbe yoku lo ti oluwa olorun ti da o si fun obirin na pe oton olorun wi pe eyin ko gbodo je gbogbo eso igi ogba obirin na si wi fun ejo na pe awa ma je ninu eso igi ogba sugbon ninu eso igi na ti o wa laarin ogba olorun ti wi pe eyin ko gbodo je ninu re be ni eyin ko gbodo fowo kan okay ke eyin ki o ma ba ku ejo na si wi fun obirin na pe eyin ki yo ku iku kike kan e wo bi ti etan ba wole ekin lojo ye ko ba oko ele iyawo e nikan lo ba o raye lati le turn brain iyawo e iri e ti awo obirin na ta gbodo keko ni bi daada a gbodo ma tele oyowu ti oko wa ni rere ninu olorun to ba pa lase fun wa obi ejo wa tan wi pe iro ni eso ikutolo ti ni ki wo ma je won de gba won de je Allah
Ibi yi ni aisan ti wonu aye. This is when sickness came into the world. Bi aisan ti wonu aye gbogbo eniyan lele. This is when sickness came into the lives of people. Lati igba eleye. Right from this time. Gbogbo eniyan ti wa di aisan. Every creature has become a sick. Ko si enikan ti ki se aisan. There is no one that is not sick. Afi eni ta aba bi ninu obirin. There is a person that is not out. Nitori wipe gbogbo wa lati jo je alabapin eso ti awon baba nla wa je. Because every one of us has been a partaker of this. Orisun aisan re fun gbogbo eniyan. This is the source of sickness for everyone. So tori idi eleye. For this reason. To fi je pe awon aisan kan ma wa. There are some sickness. To ma nje wipe o ma nje lati iran de iran lati iran de iran lati iran de iran. That is generational. Idi re nje mo wipe. This is the reason. Ti e ba lo owo orisun aisan daada. Imagine the source of sickness. Nje mo wipe ese gangan lo ma saba fa aisan ninu aye ni. Most time sin is the cause. Titi di akoko ti a wa titi di oni. Right from this moment. Ese akoko ninu aye awon baba nla wa. Sin in the life of our forefathers. Ko si nkan to fa to fa aisan ye. There is nothing that causes sin. Ju wipe won je eso ye lo. Bara ti won je eso iku ye. Eso iku ye bi aisan. Now the fruit bring us. Aisan ye lojo ta ba ti bi omo. That sickness run. O na ni eso iku ye. Is there the fruit of the jeye o na ni o ti ma je eniyan die die njo to mo ba ti waye o na ni o ti ma je eniyan die die o na lati ma je eniyan die die o na lati ma je eniyan die die o lati ma je eniyan die die aisan aya eso ku eso aisan ta je lojo ye eso ku ye o le fa aisan ninu aye elomi fun 50 odun o le fa aisan ninu aye elomi fun 60 odun o le fa ole aisan ye o le operate ninu aye elomi fun 100 odun sugba a pada wa di ku sinu aye ni nitori pe ni ibere aye ko si ninu eto olorun wi pe ni yo mo ku da people will be dying e ma je eso ti mo ni ke ma je olorun da eniyan o si da eniyan ni pipe olorun da eniyan o si da eniyan daada olorun da eniyan o si fi nti eyin o fi da bi iri re titi aye laye o fi sinu aye eniyan sugba fun ra eniyan fun ra wa la lo fowo fa iku ati aisan gbe nipa nti awon baba nla wa je eleyi de di wahala sinu aye eniyan o di to bere si ni je eniyan eri awon aisan yi lo wa ninu aye wa to nda mo wa lo ni ye idi ni ye ko si gbogbo eni ta bi ninu eniyan to rorun fun ko mo paro ko si gbogbo eni ta bi ninu eniyan to rorun fun ko mo seke nitori wipe aisan ni o ti je lati odo awon baba nla re eso ti a je nigba na yi nkan aisan meji lo bi sinu aye eniyan o bi aisan nipa ti emi bring sickness from the spirit. O de bi aisan nipa ti ara. Mejeji de ni eniyan ruka lati igba na ka. Ti ti di akoko yi. Nitori wipe ti eniyan o ba si aisan. O ti o fa to fi fa aisan ye. The cause for this. Inu aye eniyan lo wa. Lies in the human kind. Eleyi je orisun bi ti aisan ti wa. This is the origin where the sickness. Ti onikaluku ti o de bere si ni riri aisan. Where so many people have their experiences. Idi re nigba ti Olorun. This is the reason when God. To bere si ni gbe ofikale fun awon Israeli. When God has given the Israelites. Te ba lo wo dada. He examined it very well. O so ileri fun won. He told them the promises. Nigba to ko won jade ni ile ileru. When he took them out of Egypt. Be tin jade lo yi o. Going out. Eri. Teyin ba pa ofin mi mo. If you keep to my commandment. Iwosan Olorun nigba to fe sete iwosan pada. The healing when he wanted to commit the healing. O gbe iwosan kale pelu pelu ofin. He now put down the healing with law. O gbe kale pelu sise ife re. Bind it down with commandment to his will. Looto e be se lo sibi ten lo yi o. As I'm going to where you're going. Okan ninu aisan won ko ni se yin o. None of their sickness will happen to you. Okan ninu aisan Egypt ko ni yo se. None of their sickness will happen to you. Ileri Olorun ni ye fun won gbadun. That's the promises of God. Sugbon ye kin bi awon Olorun lere. Let me ask you. Nje aisan ye se won ni ni je Israel abi o se won. Yeah, encounter that sickness. O pada se won. Later happen to them. Nitori pe won se lodi si Olorun. Because they were contrary to God. Idi ni ye. This is the reason. Ko si bi eyan se le ma se lodi si Olorun. So how you are working contrary to God? Ko mo ni riri aisan. But you don't have the experience of sickness. Awon baba nla wa won de ti se lodi si Olorun. Our forefathers has done contrary to God. Won ti gba isan yi wonu aye wa. Giving chance for this sickness. Eyi to generate titi di akoko yi. Which is generational. Wonu aye eni kokan na. The life of everyone. Ninu ye nigba ti Apostle Peter ti won ko we ti won. This is the reason when Apostle Peter was writing. Won ni ki so ti di baje la fira wa pada. He said we're not laid of something that is poor. Won ninu iwa san ninu ogun ta ninu wahala ta ti bo si. Right from the problem we've inherited. Lati owo awon baba nla wa. Our forefathers.
ati bo sowo won. You've gone into this. Idi ni ye. It's the reason. Te ba wo iran eniyan. You look at the generation. Ko se se fun iran eniyan. It's not possible for you. Come share igboran. For you not to be. Afi awon ti ba pada sinu ofi Olorun. Let those that go back into the will of God. Mi o ti fe lo nibe ye leni. I don't want to go to that. Ko se se fun iran eniyan. It's not possible for you. Kire eniyan o mo paro. For you not to lie. Ko se se fun iran eniyan. It's not possible for you. Kire eniyan o mo jale. For you not to steal. Ko se se fun iran eniyan. It's not possible for you. Kire eniyan o mo seke. For you not to be fool. Ko se se fun iran eniyan. It's not possible. Kire eniyan o mo sagbere. Ko se se fun iran eniyan. Kire eniyan o mo sagbere. Ko mo se pasaga. Ko se se fun iran eniyan. Kire eniyan o mo yiwe. For you not to be a fraud. Nitori pe kini. Because of what? Awon aisan temeji. This spiritual sickness. Ati jogun e tipe. You inherited them for long. Nigba ti ba wa jogun awon aisan temi nipa awon baba nla wa. You inherited this sickness from our forefathers. Kini ai won, kini wa, ki wa ni nkan to wa de. What are the things that are called? Eri. Aye awon kan wo nu bibeli. Ti o ye igori ta ti mo de ye. Ti o fi ye wa dada. Wi pe lai je wi pe nkara orisun nkan to mo nfa aisan ju. The source of sickness. O ni ese. He say, "Shishelo disi fi Olorun." Working contrary to God. Mo do ninu fi Olorun. You're not working. E je ki so fun eyan omo Olorun. Nje pe ti eyan ba beru ju. You know that you fear. O le ti eyan sinu aisan. I push you into sickness. Bene. E je ki so kini kan fun eyan omo Olorun. Awon aisan kan be. Ti a ba ka bibeli dada. Read that very well. Ibinu Olorun mo fa sinu aye eyan gba. The anger of the Lord can invoke it upon one side. E wa wo ibinu Olorun ye. Now imagine the anger. O wa le je ku eyan baba nla won fa. It might not be that. E wo iran giasi. Imagine, look at the generation. Kilo to fi jiji adete. Why did he become an helper? Nitori pe Olorun binu si. Because God was angry. Nitori po dese. Because he committed sin. Ese ni iran giasi da. The generation of giasi committed sin. Nigba ti eniyan ba ndese. When human being is being told. Olorun ma binu. The Lord. E je ka lo sinu iwe numeri. Let us go in the book of Numbers. Mo wa nu iwe numeri ori kerinla. Numbers 14. Mo fe ka lati ese kokanla. Reading from verse 11. E ma gbo o. O ni Emi o fi ajakale arun kolu won. Emi o si gba ogun won lowo won. Emi o si so iwo di orilede. Emi o si se onba Mose wi gba ye. Emi o si so iwo di orilede nla ati alagbara julo. Eri. Kini Olorun so ni oge je ki lati ese kokanla. Oluwa si wi fun Mose pe awon eniyan yo ti kegan mi pe to. Yo si pe to ti won si se alaigba pegbo. Ni gbogbo ise ami ti mo se laarin won. Emi o fi ajakale arun kolu won. Emi o si gba ogun mi. Emi o si gba ogun won lowo won. Ni igba ti eyan ba n dese aigbagbo. Aigbagbo le mu ki Olorun binu si eyan. As apere ibinu Olorun mo si so fun aisan na. Examples of the anger of God. Oni emi o fi ajakale arun kolu won. He said I will smite them with my fist. Ni igba ti eyan ba je alaigbagbo. When you are an unbeliever. Je pe eyan le wa nu esan ka esan ri o mo san. You know you are being sickness and your sickness will be healed. Olorun le binu si won. The Lord might be angry. Te ba wo akoko ti a wa yi. Examine this time we have. Awon aisan ta agboruko won ri. That some sickness you have never heard of them. Abere si ni igbo. You started hearing about them. Eru n ba wa. You are afraid. Ki lo fa? What's the cause for this? Nitori wipe ninu owo agbara Olorun right from the power of God orilede ogbagbo nipa e mo our nation does not believe in it awon eniyan orilede ogbagbo nipa e mo we country people does not believe in it Olorun korire emi agbagbo God hate this spirit of unbelieving kisi ni bawo ni emi agbagbo se ma fara han how does this spirit showcase itself ni igba ti eniyan ba tin se lodi si ife Olorun when human being are working contrary tabi ti eniyan wo Olorun pe ko ni agbara lati se nkankan when you are looking at God and you don't have any power o ma dun Olorun Olorun wo wa wo ye pe se awon eleeti gbagbe nkan ti mo se ri ni. These people forget what I've done. E wo orilede wa leni. Imagine our country today. E wo opolopo nkan to sele. Look at every happening. Afi ta ba pada si waju Olorun. Let's go back to the presence of God. Awa ma di ebi leri eleyi, an di ebi leri to, an di ebi leri awon asiwaju wa, an di ebi leri awon asiwaju esin, an di ebi leri awon omo esin. You are putting the fault on the religious leaders. Nigba ti orilede ba di wipe won o ni igbagbo ninu Olorun. When the country does not have any belief in God. Ti won o wa Olorun bo ti ye ki won o wa. Ara awon ami to mo han ni ami ajakale arun. These are the signs that appear in the signs of sickness. E wa ma gbo nipa awon isan te gbo ri. Now hear about every sickness you had. Adupe lowo Olorun e we ta gbo bi odun meji meta seyin. Imagine what we have feel. E wo bi awon isan ye fa kini kan Ebola ati isan Lassa fever gbogbo e. All the sickness.
Sherry, I want to come back to your place. Allah will tell you how to do it. That the Lord has shut down the door. See, I'm not going to wait for you, Dada. Read the book of Revelation. Number two. Secondly. Sherry, I go arawa. This human being, body. Eshet bank, kaje. I see it has spoiled. Eshoti ababan la waje. The food that forefathers have eaten. Eh, come bela re ni. There is something in human. Shugun Allah will fear eshet le kwa isaye. The Lord has seen his decree. He shut down the door. Ni aguare ni. In the human body. I saw to le mu kare eyan ma yo de nbela re. There is sickness that I'm so big up. Ti ese pe eni ye ku o. That person is dead. Eri, I saw to le mu ki eniyan. The sickness that I make people. Like pe imori kan lori Facebook boya bi esa. Won se operation won yibo ni ko se lo le wa bi bayo. Not here. Won la liver eniye. The liver was being operated on. Won la edo eniye. Liver was being operated on. Mi ma yen to ba ni na ke comment pe ri. Won de fi kini source na doctor mo lo ye. Won de yo aran, aranu. Won de yo ogun. A long bone. Won de yo meji jade. That one was taken out of the body. Ninu liver re. The liver. Aran, aranu. Tiyan mo ye. Won de yo meji jade. Eru ba mi. I was afraid. Pe ki lele. What is this? Ani to ba ri ti eti na ri to omo kekere kan ni ojo kan. Won ta ogun ye sinu eti omo ye. Kini ye na de jade bi aran. Nothing came out. O de jade bi aran le ti omo ye. It came out. Nkan be ninu ara wa. There is something in human. Ti eso tan baba nla wa je to ti da sibe. Which our forefathers have created in our body. Idire ko si to le gberaga si niwaju Olorun. There is nothing for you to be proud of. Anu emi re lo gbe emi ati ero. It is the spirit that upon us. Idire ye teyin fi pe baje. The reason why we can be suffering. Nkan be ninu ago ara eni. Sugba owo ase Olorun. But the hand of the decree. Opa mo lara wa. Shut them up from our body. In tell me pe alagbara ni Olorun ni. Why you know I got this power. A de fin je eniyan. And this makes us to be a human. Ibi ti eniyan ti jade lele. This is where we are making from. Inu egbe eniyan ti jade wa out of the dead you came from nitori wipe eso tan baba la wa je because the fruit of our forefathers o ti je ko ba eto olorun ni ida eniyan je for the creation of man o rorun fun eniyan fun o rorun fun olorun this is for God lati ma mo bi o se da eniyan teni yo se ko lori ile for him to know he's going to create people o mo baba se le ma bi si ba se le ma re si how we can multiply and oh ye you understand sugbon fun ra eniyan lafsi afowofa but my kind you bring wipe nu egbe idoti in the dirt inu orun out of the bad soil fẹ ma jade wa ibi ti eniyan tin jade wa lele nibi to je ibi orun patapata sugbon emi re o so wa di nkan ti a fin pera wa ni nkan ire ko se to le gberaga ni waju e o n to le fi panirun loju ese ati fi owo fa sinu ara wa o si be nibe and it exists in there okay nigba ti ru awon nkan bayi to wa wonu aye ni when this thing comes into human kind lona kan tabi ekeji aye ka tun tesi waju ka tun wo awon mi na to je wipe ta o fi mo wipe nipa afowofa ati ese aisan o le wonu aye eniyan eje ka lo sinu we for samuel we samuel kini ori kefa for samuel chapter 6 iwe samuel kini for samuel ori kefa chapter 6 ewe ese kokandilogun kilo wa verse 19 Mo si pa awon okunrin beti mesi loju. Aha. Nitori ti won be enu apoti Oluwa. Nitori ti won be enu apoti Oluwa wo. Aha. Iye won ti o pon ninu. Ti o pa ninu won. Awon eniyan na je 1200. Aha. O le adorun. Aha. Awon eniyan na ko riri ekun. Aha. Nitori ti Oluwa fi iparun la pa opo awon eniyan na. Aha. Awon okunrin beti mesi si wi pe ta ni yo le duro niwaju Oluwa fun mimo bi. Aha. Ati lodo ta ni yo lo bi o kuro lodo wa. Aha. Ta ni o ti to. Won ra awon onse si awon ara Kirjatiriamu wi pe awon Filistini mu akoti Oluwa wa. E so kale wa ki e gbe lo sodo. Ese igba ti awon gbe akoti Oluwa sodo. When the ark of the Lord was taken away. Ibi Oluwa ti fi arun yodi lo ti fi da won laabu. Then the Lord bestowed them. Nitori wipe won towo bon ti ese ti won. Because they touch what is not belonging. Nitori pe won se lodi si ifi Olorun. Because they were contrary to the word. Tori pe won se so lodi si ifi Olorun. Because they were contrary to the word. Eye ka tun lo sinu iwe awon obakeji. Let us go into the book of Ori kini ese kerindinlogun. 1 verse Adua ti a fe lo gba leni leleyi orisun aisan ninu aye wa a fe lo gba adua aye leni orisun aisan wa orisun aisan te lomi o mo di 1 Samuel 116 ohun si wi fun pe bayi ni Oluwa wi bayi ni Oluwa wi nitori ti iwo ran o se lo ibere lowo Barsebubu orisa Ekroni o se ko n se pe Olorun ti ko si
ko se pe nitori ti ko si olorun ni israeli lati bere oro re nitori na ni iwo ki o sokale kuro lori akete nitori na iwo ki yo sokale kuro lori akete ni ti iwo ti gun ṣugbọn ki ku ni iwo o lori akete we lori akete aisan lori akete nitori wi pe because o lodi si olorun mo kan try to be of god nitori pe o fi olorun sile because he let go o lo sin olorun ajeji when to worship an idol nigba ti eyan ba nlo sin olorun ajeji you are worshiping an idol awon aisan le wonu aye ti o ni san coming into the light eri nigba ti eyan ba lo teriba fun ti o ye ko teriba fun when you lay down for what you are not supposed to olorun wa sile kun fun aisan ninu aye ru eyan be o open the door for sickness ko si ni san nigba ti olorun gbe o fi kale ninu we di ta loro mi when god was setting his commandments o so fun awon omo israeli to the shelite nigba to re ni ese kini Deuteronomy 28 bi wo ba fe bi titi wo ba fi ori olorun re from 1 to 14 o fi so daada to kaluku like e and everyone like ti e ba lo ka lati 16 to fi de ipari ibe lo ti so nipa awon isan buruku buruku wi pe ti wo ba se lodi si olorun re wi pe ti wo ba gboro si olorun re so ori siri si isan lo le lo je wi pe ese ma nfa sin can bring forth eyin e wo okunrin to le bi o leti odo Bethsaida for good 38 years imagine the man that was at the river of Bethsaida for 38 years olorun je ko dimo fun a wi pe ese lo je ko bo sinu aisan yen awon olorun ta wa n gbo mi nisin nji awa gan ti e ti ya aye wa wo you examine your life ka to mo so pa ye ni da wa la opolopo elomi ti aisan kan se so many people that are encountering some sickness nji o ti ya aye re wo have you examined your life nje mo pe nkan ti elomi nje do you know some food you are eating o le je pe lo nfa isan ti nda la the origin of the sickness o mu shiga you are taking cigarette igba tan ma kede shiga awon to te tan ta shiga those are selling it won ni ko mu shiga o they said you should but tan ba fe pari e or at the head won ni it is dangerous for it abi it is liable to for you to, it is like it is dangerous to eat won ni wi pe kini yi o this thing o mo mo lewu o it is very very difficult o wa mu die die and you are taking it o wa di akoko kan you not get your time won ni kidney ni problem they say you have a kidney eni yen wu lese that person the ejo se ogun ejo se ke sogun ese lo fa that is the cause of sin and pain ogun atenu jeru etan baba nla wa je this is what our forefathers seem like have committed as well won ni ko mo sagbere he said you not going to fornication o se nigba to wa lodo you are going when you are youthful age nigba ti ara re ji pepe when you are still healthy okun meta obirin meta free men and free women o wa bi akoko bi irole ojo na god to the time that you are going o wa di pe awon isoritiri si wa nje jade the most sickness are not coming igba ti won ki gbe fun oye when they were telling you atenu je to nje yi laughing you are doing that eri gogun afofa you see the on la won baba la wa se ta fi wa ni ogun ta wa le this is why we are in this battle today se ogun ye na this battle se edakun egba mi o se lemi ati e na la tun wa nfa lowo